ìpọ́dún jẹ o ìpọ́dún jẹ o àkàlàmàgbò àkàlàmàgbò ìpọ́dún jẹ síjọ́ láwà pẹ́ fún wa. Ó ti lé lọ́dún ó ti lé lọ́dún ó ti lé lọ́dún ó ti lé lọ́dún ọmọ Wùmí àwa máa rẹ ó ti lé lọ́dún. Bírí àyíká a kì í gbọ́ kó lódùmarè o. Bírí àyíká a ò ní gbọ́ kó ọmọ Wùmí o. Bírí àyíká a ò ní gbọ́ kó síjú ọlá o. Bírí àyíká a ò ní gbọ́ kó ọlọ́jọ́ ìbí o. Bírí àyíká kógó lòun agogo dùn o. Pọ̀nlápọ̀nlá lòun bàtà òṣùpá akéwì mo tún ti dé bí ṣe mi. Mo dé wẹ́rẹ́wẹ́rẹ́ bí èjì alẹ́ èmi dé kùtù àìbèjì yálẹ̀ ẹ̀ta. Mo dé pàpà mo tún fẹ́ kẹ́ wá gbọ́ wìrìwìrì ọ̀rọ̀ lẹ́nu èmi. Ó wá di ilé ọmọ lọ́jọ́ bí òní o. Máa mi síjọ́ ọlọ́mọ Wùmí ti sọ́jọ́ bí lónìí mo wá kí o. Alias àbèjì mébì wọ́n ní kí wọ́n dún ẹ̀ lóde. Àyà bá mi délé o Ayọ̀rìndé kórìjọ bá wọn tẹ̀lé yí pẹ́. Ọdọọdún la mi rórógbó ọdọọdún la mi rọ̀wùsá ọdọọdún la ń mọ̀rí òbí ìran. Orógbó ló ní ogbó òbí ti bí kú dànù lórí rẹ̀. Ẹ̀wà ló ní ọmọ wa kò sì mọ bẹ́ẹ̀. Pẹ́pẹ́pẹ́ lòun ṣe ilé àárọ̀ àtẹ̀pẹ́ lẹ́sẹ̀ ní tẹ̀ẹ̀nà. Àmọ́ bí ọjọ́ arẹwà lóbìnrin onínúure oníwà àrè ẹ̀pìn mi àkọ́kọ́ nílé o. Ibẹ̀ ní ìṣẹ̀lẹ̀ àwọn bàbá tó gbé bí ọlọ́mọ. Màmá Yọ̀dá mọ́ lọ́dún ẹ̀ lóde. Màmá Ọládàyọ̀ o Màmá Ọládìpọ̀ mébì wọ́n ní kí n. Màmá Olúwadémi ládé màmá Eléjì rẹ o. Màmá Táyélolú màmá Ọmọkànyìndé wíníwíní lójú orogún. Èjì wọ̀rọ̀ o èjì wọ̀rọ̀ lójú yá rẹ̀. Ọ̀kan bá bèjì lọ́wọ́ lè tọ́ mi wá. Náà bá wọlé alákìsà náà sọ alákìsà donígbàṣọ. Kò wá sí bó ṣe lè pẹ́ tó lé ayé. Òní tọ́nà ó sáré ọmọ. Fọláṣadé ló pè mí sórí aago. Fólídì màmá lónìí wọ́n mọ̀ kí ó ń gbé ìjẹ́gbẹ̀jọ. Ó ní wọ́n bá ń kárí dùnú mi. Wọ́n bá ń kó nínú rẹ̀. Wọ́n bá ń kó níwà àárẹ̀. Ó ní wọ́n bá ń kọ́rẹ́ mi pópó ọdún. Ó wá ní kí ọkùnrin ewu. Ó ní Bọ̀dé Pàlà àwọn bàbá tó gbé bí ọlọ́mọ. Ọmọ wọn lẹ́pìn mi àkókò nípínlẹ̀ Ondo. Ibẹ̀ níṣẹ́lẹ̀ àwọn bàbá rẹ̀. Lẹ́kùn máa gbọ́ bí ti kó kiri àwọn bàbá tó gbé bí ọlọ́mọ. Ọmọ láti ń pọ̀ yeyere. Ọmọ Ajíbọ́lá o bí òdòdó. Ọmọ òjítà fìnífìní ọgbọ́n mọ́lẹ̀. Mẹ́bí nínú ilé bàbá rẹ̀. Ọmọ òṣèré o àgbẹ̀rìgbẹ́ òkun. Omi kẹtẹ́gbẹ́ omi òṣèré ògbẹ́ o. Ìyá rẹ̀ fò dẹ́ẹ̀dẹ́ àìfòtọ́ rẹ̀ fò káyé tètè. Ọmọ Kọ́lá pọ̀rùn Kọ́lá fìdí. Ọmọ Òṣùdà orúkú kárẹ̀ o. Ọmọ Àrísádà o olùkún ìkàrẹ́. Ọmọ òṣèré àgbẹ̀rìgbẹ́ òkun. Ọmọ àti fìnífìní ọgbọ́n mọ́lẹ̀ o. Omi kìtìgbẹ́ omi òṣèré ògbẹ́ o. Omi Ọlátìpọ̀ ògbẹ́ mẹ́bí nínú ilé bàbá rẹ̀. A ṣe ìsàmọ́dún ọdún owó ọdún ọlá ọdún yìí ló sì mọ̀ ṣe. Wá ní rọ́lẹ́ apákàndọ́pọ̀kan sí o. Ìlọ́wádìílé àwọn yeye tó gbé bí ọlọ́mọ. Ìjọmọ òró nílé nípínlẹ̀ Kwara. Dákun máa gbọ́ bí ti kó kí ilé àwọn yeye rẹ̀. Ọmọ alówó lódù bí èrè o. Ọmọ yọ̀ọ̀yọ̀ lówó ọmọ abúlé ṣòwò. Ọmọ wọn níjọmọ òró ọmọ olórí mi. Ọmọ ayọ̀ bí èrè ọmọ ayọ̀ bí olóde àjígbá. Bẹ́rù bá jẹ́ àgbà tiẹ̀ bí ẹrú. Bí wọ́n fà bá jẹ́ àgbà tiẹ̀ níyàtọ̀. Mẹ́bí nínú ilé àwọn yeye rẹ̀. Ọmọ wọn níjọmọ òró kú ọdún. Ọmọ ní fọ́dún yìí sópin. Ìlọ́wádìílé àwọn ọkọ rẹ̀. Àyàbámidélé mọ́ gbọ́. Ìbàdàn nílé o. Ọ̀ranyàn níta balẹ̀ níṣẹ́lẹ̀ àwọn ọkọ rẹ̀.
àyàwọn bàdàn ní Olúyọ̀lé ọmọ àjòrò sùn ọmọ àjẹgbíjẹ kára wọn máa fi kára wọn fọ́rí mu Ìbàdàn mọ́jàmọ́jà tẹ kára wájú lẹ́rú Ìbàdàn lóòjó ìlú Àjàyí ìlú Bíkúnlé ìlú Ògúnmọ́lá olódò kẹrìírí lójú ogun ẹ̀yìn lọ́wọ́ kẹ̀mbẹ́rẹ́ bí ìjà mẹ́bí nínú ilé àwọn ọkọ rẹ̀ Àgbàlá Ògúnmọ́lá ti tó kókó sáré Àgbàlá Ògúnmọ́lá jókòó bábẹ́ lómi lọ́mọ Olúpimọ̀dé sọ́bọ́yọ̀ kẹ́niyàn maríkéyọ̀ gbọ̀ngàn àyà wọn nìbàdàn kú ọdún ọmọ ní fọ́dún yìí so òpin lágbára Ọlọ́wọ́n Ọba toróyìn mọ́ tiẹ̀ nínú afárá ẹkùlù mọ́ tiẹ̀ lálàyé èrè òjò láwà mọ́ tiẹ̀ nínú apà ọdún nídé kámọ́sẹ̀rí òbí irun iwájú iwájú lọ́pẹ́ bí tire sí ọmọ nírẹ̀lẹ̀ ó sì mọ̀gá Fọláṣadé mọ rírì rẹ̀ Fọ́lídì màmá mọ rírì rẹ̀ ló ṣe ní wọ́n mọ̀ kí wọ́n gbé èjègbèjọ́ ó ló mọ̀ ní fọ́dún yìí sópin tán bá wá ní ta ló ń kọrin ewì ṣe ti gbọ́ rẹ̀ Òṣùpá akéwì lèmi jẹ́ èmi la fíjà akéwì tí wọ́n ń wí àfíjà akéwì tó gbòde ọmọ